Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ̀yin náà mò ń kí. Ẹ̀yin ò ṣoore gàìgà kéde tó ṣe wípé ẹ bá ti ṣe èèyàn lóore báyìí ilẹ̀ yìí ó máa jágùn. Tẹ́ mọ̀ kéde tantan pé kára lé èrò ọ̀nà kí wọ́n wá gbọ́ ẹ ti ṣe lágbájá lóore o. Ẹ̀yin ti gbàgbé wípé n téèyàn bá ní fún yàn. Nígbà yìí wá ń kéde ń tẹ́ ẹni tẹ́ ẹ̀ fún yàn kí ni kẹ́ni tó wá fún ẹ̀yin gangan ó ṣe. Ẹ̀yin ò mọ̀ wípé bí ìgbà téèyàn fojú kéré oore ọ̀pọ̀ tó gbà torí ipò fẹ́lòmíì ní kékeré ń bẹ̀ ni. Ó ní mo ṣe ní kí n fọjọ́ ajé òní pe àkíyèsí wa sí wípé bí ẹ bá láǹfààní láti ṣe èèyàn lóore, ẹ̀yin ò nílò láti kéde fúnra yín. Ẹ ṣé torí pé Olódùmarè fún yín láǹfààní láti ṣe ni. Bó bí bàbá yín ṣe tẹ́ni tẹ́ ẹ ṣe fún moore, mo kí yín pé ẹ kú oríire. Bẹ́ẹ̀ni ẹ sì ṣe fún sì ya aláìmoore tó ya aláìbìkítà tó rò pé kí lẹ ṣe. Èmi ò tó kó bá yín lọ́kàn jẹ́. Ẹ gbà wípé ohun tẹ́ ẹ ṣe onítọ̀hún kọ́ lẹ ṣe fún. Olódùmarè tẹ́ ẹ wá ṣe fún ni ó wà á san yín lóore. Dípò tẹ́ ẹ fi wá fún ara yín máa ròyìn iṣẹ́ tẹ́ ẹ ṣe láyé ẹlòmíì.